Ẹ kú dédé ìwòye ẹ̀yin yẹn wa, ẹ káàbọ̀ sórí ètò ojúlówó ọmọ Yorùbá. Àkòrí ètò wa tòní ni ẹ wá wo ojú olè. Yorùbá bọ̀ wọ́n ní ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ni tolóhun. Ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin kan ni a mú wá sórí ètò wa lénìí. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹlẹ̀ ní ìlú Ìwó ní àná. Ó ti máa ń ṣẹlẹ̀ tipẹ́ bẹ́ẹ̀ tó jẹ́ wípé gbogbo àwọn ọlọ́kadà wọn ò ní sinmi. Èyí tó bá jàjà gba owó kọpúrétífù, owó alájẹmọ́sùn, àbí ó jàjà gba owó alájọ kan tó wá lọ fi ra ẹ̀rọ alùpùpù tí gbogbo èèyàn mọ̀ sí bàjáàjì tuntun, ó ti wọ wàhálà. Ọ̀pọ̀ èèyàn ní kíní ti fi ẹ̀mí wọn ṣòfò látara pé wọ́n fẹ́ gba ọ̀kadà lọ́wọ́ ẹlòmíì, wọ́n ti pa ẹlòmíì dànù, wọ́n ti dẹ́mi ẹlòmíì légbodò torí ọ̀kadà, wọ́n ti sọ ẹlòmíì dáláàbọ̀ lórí ọ̀kadà torí pé wọ́n gba ọ̀kadà ní ọwọ́ rẹ̀. Ìkanra yìí ló wá mú àwọn ará ìlú tí wọ́n fi na arákùnrin tí a mú wá sí ojú àwòrán wa tẹ́ ń wo fọ́tò rẹ̀ ní ojú àwòrán wa yìí. Ìdí nìyẹn tí àwọn èèyàn, àwọn ẹlẹ́rọ alùpùpù, àwọn ọlọ́kadà tí wọ́n fi ìkanra, wọ́n fi lù bí ẹni lu bàrà tí wọ́n sì ṣe ní èṣe. Arákùnrin yìí ọwọ́ bà á ní oríta Òkèọlá ní ìjọba ìbílẹ̀ Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun State níbi tí ọwọ́ ti bà á. Ẹ ó rí bí wọ́n ṣe ń lù ú tí wọ́n ń nà ní àlùbami. Ẹ̀yin ènìyàn wa, ẹ ti rí fídíò yìí, ẹ rí i pé inú ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́rọ alùpùpù, àwọn ọlọ́kadà àti àwọn aráàlú kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe lọ́sẹ̀ gbígba bàjáàjì ní ọwọ́ wọn. Ẹ rí i pé wọ́n lu arákùnrin yìí. Ẹ̀yin ènìyàn wa, ìdí tí a fi gbé kinní yìí wá ni pé a fẹ́ mọ èròǹgbà yín. Kí ni èròǹgbà yín? Ṣé tí wọ́n bá ti mú irú àwọn èèyàn báyìí, ṣé kí wọ́n dá sẹ̀ríà fún wọn ni? Kí àwọn èèyàn dá sẹ̀ríà fún wọn lọ́wọ́ ara wọn ni, àbí kí wọ́n fà wọ́n lé agbófinró lọ́wọ́ fún ìjìyà tọ́tọ́? Kí ni èròǹgbà yín níbẹ̀? Bákan náà, a fi àsìkò yìí a fi rọ àwọn ọ̀dọ́ wa, ẹ jẹ́ ká tẹpá mọ́ sí ọwọ́ wa, ká sì lọ́ọ́ fi ọkàn wa balẹ̀, ká má wo aago aláago ṣiṣẹ́. Ọ̀rẹ́ mi ń wọ bàtà 1 mílíọ̀nù, èmi náà wọ̀ láì níṣẹ́ tó tó bẹ́ẹ̀ lọ́wọ́. Olúwa rẹ̀ yóò padà kàbùkù àbí yóò padà dẹni ẹ̀tẹ́. Irú wọn ní padà di ẹni tí ń já bàjáàjì gbà. Abẹ́lọ́run ọba fún ẹnì kọ̀ọ̀kan wa, a ò ní di adigunjalè, ọmọ wa ò ní di adigunjalè. Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa comment, kẹ́ like kó lè bá jẹ́ ẹ̀kọ́ fún àwọn mìíràn.